káàárọ̀ ẹ káàsán ẹ kúrọ̀lẹ́ ẹ kálẹ́ níbi gbogbo tẹ́ ẹ ti ń wò wá ẹ káàbọ̀ sórí Òjíṣẹ́ TV bẹ́ẹ̀ ni níbi láti máa mú gbogbo ohun tó ṣe ń lọ lọ́lọ́kan ọ̀jọ̀kan wá fún wa ní orí Òjíṣẹ́ TV fún èyí subscriber wa àsọ yìí pé ẹ ṣé both new one and the old one we say thank you very much ọwọ́ tẹ́ fi bá wa like tẹ́ fi bá wa subscribe tẹ́ fi bá wa share náà ọwọ́ náà ò ní gbọ́mọ sí bẹ́ẹ̀ sì ni ọwọ́ náà àṣerere lágbára Elédùà bẹ́ẹ̀ ni kí ẹ tó wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí mo fi kí ẹ máa bá wa like ẹ bá wa share then ẹ bá wa subscribe ẹ follow wa náà lórí Facebook a ní Facebook náà bẹ́ẹ̀ ni a ní Facebook torí àwọn tí ò bá lè ráyè wo YouTube wa bẹ́ẹ̀ ni a ní Facebook náà ẹ follow wa náà lórí Facebook náà ẹ ṣé ó yá ẹ wá lọ gbọ́ ohun tí a mú wá fún wa lénìí ó yá ẹ wá lọ gbọ́. Of Yoruba nation. Of Yoruba nation. Of Yoruba nation. Kéré o. Kéré o. Kéré o. Wọ́n ní àrò mẹ́ta kì í dọ̀bẹ̀ nù o. Wọ́n ní mẹ́ta lọ̀rọ̀. Wọ́n ní mẹ́ta lọ̀rọ̀. Wọ́n ní mẹ́ta lọ̀rọ̀. Wọ́n ní ká sọ fún yín nílé lóko. Torí pé aráalé àtàrà oko. Wọ́n ní Yorùbá ní gbogbo wọn. Wọ́n ní gbogbo wa kọ́ la máa gbélé. Gbogbo wa kọ́ la máa gbóko. Ẹni tó wà lóko òun ló ń tọ́jú aráalé. Aráalé ló ń fowó lóúnjẹ lóko. Wọ́n ní Yorùbá kan náà ní gbogbo wa. Wọ́n ní kò sí yàtọ̀ lára ilé àtàrà oko. Of Yoruba nation. Wọ́n ní ká sọ fún yín o. Gbogbo ọmọ Yorùbá lápapọ̀. Pẹ̀lú àwọn foreigners people. Àwọn tí wọ́n lẹ́nu ọ̀rọ̀ àwọn mẹ̀kúnnù Yorùbá. Wọ́n dáwọn rán mi níṣẹ́ kí n sọ fún yín. Wọ́n ní kí n sọ fún yín 1st of July. Wọ́n ní Ìgbòho dé ní o. Wọ́n ní ọmọ àwọn ní Ìgbòho. Wọ́n ní Ìgbòho ti dọmọ ayé. Ó ti di ọmọ ọ̀rọ̀ lọ́jọ́. Ó ti dojú gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n ní Ìgbòho ti di ọmọ àwọn ọmọ ayé tí kò lè pa. Wọ́n ní Ìgbòho ti di ọmọ ayé tánú ò lè ṣe. Wọ́n ní Ìgbòho ti di ọmọ ayé ó ti di geléra gbèsè sílẹ̀ là ń gbé geléra. Wọ́n ní kí n sọ fún yín o. Wọ́n ní kí n sọ fún ọba, wọ́n ní kí n sọ fún joyè. Wọ́n ní kí n sọ fún ọmọdé ìlú, wọ́n ní kí n sọ fún àgbà ìlú. Wọ́n ní kí n sọ fún ọkùnrin, wọ́n ní kí n sọ fún obìnrin. Wọ́n ní 1st of July. Wọ́n ní Ìgbòho dé ní o. Wọ́n ní kí n sọ fún Èkó Èkó. 1st of July. Wọ́n ní Ìgbòho dé ní o. Wọ́n ní kí n sọ fún Aláké of Abẹ́òkúta, Ogun State. Wọ́n ní 1st of July. Wọ́n ní Ìgbòho dé ní o. Wọ́n ní kí n sọ fún Olúbàdàn pẹ̀lú Aláàfin Ọ̀yọ́. Wọ́n ní 1st of July. Wọ́n ní Ìgbòho dé ní o. Wọ́n ní kí n sọ fún Àwùjalẹ̀ ní Ìjẹ̀bú. Wọ́n ní 1st of July. Wọ́n ní Ìgbòho dé ní o. Wọ́n ní kí n sọ fún Dèjì Àkúrẹ́. Wọ́n ní 1st of July. Wọ́n ní Ìgbòho dé ní o. Wọ́n ní kí n sọ fún Lúgàmbàrí tìlú Ìlọrin. Wọ́n ní 1st of July. Wọ́n ní Ìgbòho dé ní o. Wọ́n ní kí n sọ fún Olúbíní of Ìbíní. Ọba Ìbíní. Àtọ́pàyé o. Àtọ́pàyé o. Kábíyèsí bàbá. Wọ́n ní kẹ́ bá wa celebrate Ìgbòho dé. Àsọmọ Yorùbá.
àrólé Oòduà olórí ọba kábíyèsí o wọ́n ní ẹni náà ní níṣẹ́ là ń bẹ̀rù bàbá wọ́n ní a kì í bẹ̀rù ẹni tá a máa jẹ́ fún o ọmọ Yorùbá lápapọ̀ obìnrin àtọkùnrin ọmọdé àtàlàgbà torí pé ẹ sọ pé ọmọdé gbọ́ àgbà gbọ́ la fi dálẹ̀ ẹ̀fẹ̀ wọ́n ní ìdí èyí wọ́n ní kí n sọ fún yín bàbá 1st of July wọ́n ní Ìgbòho dé ni o wọ́n ní kí n sọ fún àyàngbùnrin àfi Ìkòròdú wọ́n ní 1st of July bàbá wọ́n ní kẹ́ celebrate ẹ̀ Ìgbòho dé wọ́n ní kí n sọ fún ní K2 of K2 wọ́n ní kí n sọ fún Ògúnfúnni nílé Aláàfin Àjáyè àwọn ọmọ Àwórì àwọn tó tẹ Èkódó kí pàlí ṣíṣà tó jágbà wọ́n ní kẹjẹ ká rọ́wọ́ ká lójú yín o wọ́n ní kẹ́ celebrate Ìgbòho Day 1st of July wọ́n ní kí gbogbo Yorùbá nation kẹ́ wọṣọ yín ẹ lè máa jó nínú yàrá yín ẹ lè máa jó nínú kọ́pàdì yín wọ́n ní kẹ́ jí sórí social media fún wa afẹ́rọ́ba afẹ́ríjòyè tó péye tó pójú wọ́n ní kẹ́ celebrate Ìgbòho kírú Ìgbòho tó wá 100 years again lè bá dúró de o 1st of July Ìgbòho Day gbogbo ẹ̀yin lọ dọ́dà wọ́n ní kẹ́ celebrate Ìgbòho gbogbo ẹ̀yin tẹ́ wà l'Amẹ́ríkà wọ́n ní kẹ́ celebrate Ìgbòho ẹ̀yin ti France wọ́n ní kẹ́ celebrate Ìgbòho ẹ̀yin ti Germany wọ́n ní kẹ́ celebrate Ìgbòho Òòṣà nílùú Germany Òòṣà àtìyàwó ẹ̀ wọ́n ní kẹ́ celebrate Ìgbòho Yèyé Dára show olórí oko wọ́n ní kẹ́ bá wa celebrate Ìgbòho gbogbo agitator Lady K afẹ́rọ́jú yín o bàbá Èkìtì afẹ́rọ́wọ́ yín o 1st of July 1st of July ẹ dá sórí social media fún wa káyé rí i ẹ bá wa pọ́nmọ wa lé tẹ́nítẹ́ní tá a bá pọ́nlé kò sẹ́ni tó máa pọ́nlé o àwọn eléyìí yàtọ̀ sí fún gbowó ṣe fọwọ́ náà yó nínú ìrìn àjò Yorùbá nation wọ́n fọ́nà yín ti wọlé o Ọlọ́run dẹ̀ dojú tì wọ́n ní kẹ́ celebrate Ìgbòho gbogbo agitator gbogbo warrior gbogbo Yorùbá nation lovers lọ́kùnrin lóbìnrin ẹ̀yin sísí màmá ẹ̀yin tẹ́lẹ̀ kí Ìgbòho ẹ bá wa falà sẹ́ẹ̀kẹ́ ń jọ yẹn ẹ fi dẹmọ fún wa ẹ show love ẹ show love ẹ show love ẹ show love Òòṣà ẹ show love Òòṣà ẹ àwa dúró tó ṣàtọ́ ni o for life kò sóòṣà kò sí Yorùbá nation kò sóòṣà kò sí agitator kò sóòṣà kò sí sọ̀rọ̀sọ̀rọ̀ a ní kẹ́ celebrate Ìgbòho 1st of July 1st of July 1st of July 1st of July ọmọ iléèwé ni kò dá sí Tinubu president wọ́n ní kẹ́ celebrate Ìgbòho ẹ̀yin gómìnà wọ́n ní kẹ́ celebrate Ìgbòho ẹ̀yin senator àhẹ́ẹ̀tì wọ́n ní kẹ́ celebrate Ìgbòho ẹ show love House of Assembly ẹ show love House of Reps wọ́n ní kẹ́ show love Gbajabiamila wọ́n ní kó show love Rẹ̀mí Tinubu show love yes Yorùbá nation ni o Yorùbá nation ni o àwọn ọlọ́gbẹ́yìn débẹ̀ o wọ́n ní kẹ́ celebrate Ìgbòho àtọ́ba àtìjòyè àtiwọ̀fà àtọ́lúbodè àtọmọ̀lú àtọbìnrin àtọkùnrin àtọmọdé àtàgbàlagbà educated
not educated, skill worker, not skill worker, ministry, business people, petty trader, organizer, ẹni tó ń tẹran, ẹni tó ń teku, ẹni tó ń tẹja, eléwé ọmọ, gbogbo yìí ìyá lọ́jà. 1st of July, Yoruba nation rán mi sí yín. Wọ́n ní kẹ́ celebrate Igboho, kẹ́ show color. We love you all. Up Yoruba nation. Mo wíire àbí mo wíire? Ìjayà ó wíire o. Ìjayà wíire o. Iṣẹ́ tọrọ mọ́ kò jẹ́ ní ìjẹ̀rú o. Ó jẹ́ ní ìjọ ọmọ ọkọ. Tabarẹ́ ẹni tínú ń bí. Ìjayà is my name. Up Yoruba nation. Up Igboho Òòṣà. Up Akintoye. Up Yoruba nation. Up warriors. Up agitator. Ẹ celebrate Igboho fún wa. Àtọ̀tá àti lẹ́fà. Wọ́n ní kẹ́ celebrate Igboho. Kó lè rí rẹ̀ bí ilé wọlé. Adúpẹ́ lọ́wọ́ yín o. Adúpẹ́ lọ́wọ́ yín o. 1st of July. Ẹ show color. Thank you so much. Thank you so much. Òòṣà, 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 Igboho Òòṣà. Thank you.